honorable Seki Shina Omitala kí gbogbo àwọn ẹ̀tọ́ láti gbọ́dọ̀ káàbọ̀ sí ìlú Ìṣọ̀rẹ́. Mo kí gbogbo ẹ̀yin bálẹ̀bálẹ̀. Ìṣe ni bá sọ pé kò sọ̀rọ̀ torí ẹ ti mọ táwa lè ṣe. Lọ́dọ̀ tí wá ń bí ẹ má jẹ́ kí n fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ̀rọ̀ rárá. Ẹjọ́ bá lè ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀. Ẹ gbọ́ mi náà. Ìrìn ló níbí. Àbí bákan náà yín bàbá. Ọ̀kàràkàrà kí ọlẹ́nu ẹ̀fẹ́jẹ̀ ó ní ìtòhùn wí òun àparí ẹ̀. Pẹ̀lú òkú ọlọ́run kò lè ṣe kó má sọ̀rọ̀ àlẹ́ o. Ṣẹ́gbọ́n a lè rí 100% ṣùgbọ́n àárí 85. Kábíyèsí. Mo kí aṣọ fún ẹ̀kú wa pé ẹ káàbọ̀. Gẹ́gẹ́ bí a ṣe mítìn kan lánàá. Kan náà àwọn ẹ̀gbọ́n mi bí sọ̀rọ̀ Bọ́lá Adéléjì. Wọ́n ní ìbò míì ní kí ẹ̀dẹ̀ wá bò lọ. Ẹ wá bò lọ bò míì. Ìbí àwọ̀. Tó bá ń wùyàn kó sọ pé kó lóun ìdẹ̀fẹsẹ̀ rìn mọ́ orí lóun ìdẹ̀fẹ̀ máa fi rìn. Tí barista olóbìyí Otegbeye. Ẹ̀yin bàbá àgbà kan náà. Wá a máa ti parapọ̀ àti súlẹ̀ fún eré àdẹ̀mọ́ yìí. Kò sí atótónu kan bí kò ṣe pé ká fi Ọlọ́run ọba ká fi sìn. Ojú tí ayé fi ń wo àpótí òfin ní bàjẹ́ wọ́n máa fi wò yìí. Ẹnu tí ayé fi ń jẹyọ̀, tó fi ń jẹ epo, tó fi ń jata, wọ́n máa fi wú ti yín nìyẹn. Ẹ̀yin bàbá àgbà kan náà. Lágbára Elédùmarè àfẹ́kábà ìláyé fẹ́ náà wọ́n máa lọ fẹ́ tì. Lábẹ́ bó ti wù kó rí kíní kan ṣẹlẹ̀ nígbà tí ó jẹ́ pé dandan ni alájí ayọ̀rí mo kì í sà dandan ni pé Joseph gbọ́dọ̀ ní ọba nílé àjèjì ṣe nílẹ̀ bàbá ẹ̀ gangan àṣẹ Ọlọ́run ó jẹ́ kí ìyàn mú ní gbogbo ilé ayé. Joseph dẹ̀ ti wà ní ilẹ̀ inú túbú ó ti hùn kó asáàrí pé ìrọ̀rùn ṣẹlẹ̀ ọlọ́run jáde wá ìpele yẹn máa gbàdé. Èmi àti ìjọ wà bí kan bàdàn mo ti prophesize nígbà yẹn àìjẹ́ tí mo pé ẹ̀fẹ́ contest governor but looking at you pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run àti governor ẹ̀ wà lórí. Láṣẹ gbogbo àwọn bàbá yẹn. Ọmọdé ò tí ì rí pósítà yìí wọ́n sọ pé Biyi ọmọ Otegbeye ní agbára Ọlọ́run ní agbára Ọlọ́run ní agbára Ọlọ́run ẹni tó máa ṣubú lẹ́yìn máa di gọ́vnọ̀ ó máa ṣubú. Àṣẹ àṣẹ. Torí pé ẹ̀yin ló tọ́ sí o. Ilé pẹpẹ ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣe ni dandan ni kò ní ṣaláìṣẹ àṣẹ Ọlọ́run àṣẹ tọ́lọ́run fi sáwà lẹ́nu òun là fi sọ lónìí. Àwọn tó lè máa tún sáré kiri kan àti kiri kan lágbára Elédùmarè ẹ̀yin lè máa borí. Ṣé tí ẹ bá yọ ní oko ó máa ń borí gidi o. Ó bẹ̀ sí títí òye kò mọ́lẹ̀ pẹ̀lú àṣẹ Elédùmarè ẹ lọ borí gbogbo wọn. Lágbára Ọlọ́run àmì ọ̀rọ̀ púpọ̀ láti sọ àti súre fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ àtúntò àtúnṣù àwọn tó máa gbàdúrà lẹ́yìn tẹ́ bá kò bí ìta bá
bá dẹ̀ ṣe lójú yín bí náà bí gbà kan à ń ṣe agbọ́dọ̀ ṣe ni ṣùgbọ́n ti bí yí Ọ̀tẹ́gbẹ̀yẹ lórí gbogbo oṣù ní ṣe àkábíyèsí abẹ́ẹ̀kan náà. Àti gbogbo ẹ̀yin ìyá wa bákan náà. Àfọlọ́wọ́n bá tó ṣe bẹ́ẹ̀ ṣe ń lọ ẹ̀ máa lọ láyọ̀ ẹ̀ máa bọ̀ láyọ̀ nígbà bá dẹ̀ díjọ́ ọ̀bọ̀ lágbo Elédùmarè a máa congratulate.